all you have done for us this morning. Bàbá wa àti Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín fún oúnjẹ tí fún wa láì. Thank you for the joy of worship. A dúpẹ́ fún ayọ̀ ìjọsìn. Thank you because we have seen you walking in the midst of the church. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé a rí yín ẹ̀rín Thank you because you have everybody in your mind. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé And you have a wonderful plan for us. ẹ sì ní ètò tó dára fún gbogbo wa. As we gently bow down before you this morning, Bí gbogbo wa ṣe ń tẹríba níwájú yín láàárọ̀ yìí. let the Holy Ghost overshadow us. Ó sì dìbò wá. Bring us to your presence. Tó wà níwájú yín. Give us the grace to hold unto you, Mú ẹ̀bùn fún wa. so that your eternal purpose will come to pass in our life. Yín kó lè ní In Jesus' name we pray. Àgbàdúrà. Let's be seated. Ẹ jẹ́ ká jókòó. Peace, a time of good and health will replace your trouble. Àlàáfíà, ìgbà ohun rere àti ìlera pípé yóò dípò ìṣòro rẹ àbí wàhálà rẹ. That's the topic we started just 2 weeks ago. Àkòrí tá a bẹ̀rẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ This is our sẹ́yìn. third lecture. Ẹ̀kọ́ kẹta lórí rẹ̀ lélẹ́yìí. We said God will free you from the serpent that cannot be charmed. Kókó àkọ́kọ́ lábẹ́ rẹ̀ la sọ wípé Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ ejò tí ò gbọ́ tí ò gba ìtìjú àbí tí a lè tì lójú. Last week we said he will listen to your weepings and will heal your broken heart. Lọ́sẹ̀ tó kọjá la sọ wípé yóò lo omijé rẹ nù yóò sì gbà ọ́ ní Where we are going this morning? kúrò nínú ìpòrúurú ọkàn bí ìròyìn ìbìnújẹ́ ọkàn. Is there no balm in Gilead? Ibi tá à ń lọ láàárọ̀ yìí ṣé kò wá sí òjì á ní Gíleádì níbí? Why then are you carrying wounds all about? Kí ló dé tí ẹ fi wá mú tí ẹ fi ń ru ìpalára káàkiri? We said initially that this message is taken from Jeremiah chapter 8. A sọ ní ìbẹ̀rẹ̀ pé ibi eléyìí inú Jeremáyà orí kẹjọ la ti mú níbi kíkà wa. And we said that all the good things Àwọn rere gbogbo that God expects that should happen to the Israelites, tí Ọlọ́run ní lọ́kàn yìí pé kó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì. instead of those good things, Dípò àwọn rere wọ̀nyí, the negative or the other hand is happening to them. òdì kejì rẹ̀ ló wá ń ṣẹlẹ̀ sí wọn. And I said, because Jesus has died for us Mo wá nítorí pé Jésù ti kú fún àwa nítorí and he has paid the price for us, ó sì ti san gbèsè wa. those good things will happen to you. Àwọn rere wọ̀nyí a máa ṣẹlẹ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa. God was expecting a time of peace. Ọlọ́run retí àkókò àlàáfíà. He was looking for a time of good health. Ó ń retí àkókò ìlera He pípé. was looking for a good day for the Israelites. Ó ń retí ọjọ́ rere fún àwọn ọmọ Ísírẹ́lì. Instead of that, they were seeing trouble. Ṣùgbọ́n dípò eléyìí wàhálà ló ń dé bá And I'm wọn. declaring to you, Mo wá ń sọ fún yín láàárọ̀ instead yìí. of trouble, there will be peace. Dípò wàhálà àlàáfíà fún ọ. You will have a good time. Wà á ní ọjọ́ rere. And you will be in good health. Wà á sì wà ní àlàáfíà pípé. Good health, Àlàáfíà pípé. good day, Ọjọ́ rere. peace will replace your trouble. Àlàáfíà yóò gbogbo ìdààmú rẹ. It's to the Israelites because they rejected Christ. Àwọn ọmọ Ísírẹ́lì lónìí ṣùgbọ́n torí pé wọ́n kọ They Jésù will have sílẹ̀. trouble. Ìyọnu gbọ́dọ̀ dé bá You wọn. won't reject Christ. O ò ní kọ Jésù You níbi will be rẹ̀. in trouble. O ò ní sí ní You will be wàhálà. in pain. O ò ní sí ní You will ìrora. be in agony. O ò ní sí nínú ìnira. Quickly, Jeremiah chapter 8, Ìwé Jeremáyà orí kẹjọ verse 15. ẹsẹ̀ ìkáǹdógún rẹ̀. So that Àwa retí àlàáfíà. for you will see peace. Orí àlàáfíà. Ṣùgbọ́n kò sí ìrètí kan. You will have the hope of good health. Àti ìgbà dídá ara. Then, Ìkíyèsí. to them it was trouble all the way. Bí wọn wàhálà ní yí káàkiri. Your troubles will vanish. Wàhálà rẹ̀ á dópin. Your troubles will vanish. Wàhálà rẹ̀ á pòórá. My subtitle this morning, which I will take briefly, Àkòrí tá a fẹ́ wò láàárọ̀ yìí tí ò ní tà ní pẹ́ lórí I will put pàápàá. it positively. There is balm in Gilead. Mo wá sọ wípé òjì á ń bẹ ní Gíleádì síbẹ̀. Because
if there is balm in Gilead, tó jẹ́ abá sì wà ní Gilead every wound that will bring you to this shore this morning will be healed. gbogbo ojú egbò gbogbo ojú ọgbẹ́ gbogbo ìpalára tó gbé wá sínú ìjọsìn tàárọ̀ yìí gbogbo rẹ̀ láàmú lára dáa. Let the organist and the choir get ready. kí àwọn akọrin kan múra sílẹ̀ ò bá There ti is yàtọ̀ jù. balm in Gilead. tí a ń bẹ ní Gilead sílẹ̀. Therefore, your wounds will disappear. torí náà gbogbo ìrora gbogbo ìpalára tó ọ̀nà Jeremiah chapter 8 verse 24. ìwé Jeremáyà orí kẹjọ ẹsẹ̀ kò wá sí ìkẹrìndínlógún. ọjọ́ ìkunra ní Gileadi. That is the question. oníṣègùn kò wá sí níbẹ̀. Bẹ́ẹ̀ni. èyí ṣe tí a kò fi ọ̀já di ọgbẹ́ ọmọbìnrin ènìyàn mi. In other words, to Israel, God has made provision. I won't go to the story of Gilead this morning. mi ò ní máa lọ sí But ìtàn by tí the Gilead time láàárọ̀ I'm talking, yìí. you will understand that. God has Ìgbà tá a bá ń made sọ provision yé wa. of sound health kí Ọlọ́run ti ṣètò ìlera to pípé heal every broken heart, láti to gbogbo remove ìbùnújẹ́ every ìgbélára wound. gbogbo ìfarapa gbogbo God ọjọ́. was expecting his people to be enjoying sound health. ṣùgbọ́n Ọlọ́run ń retí kí gbogbo àwọn ènìyàn rẹ̀ kan ní ìlera pípé. He knew they would be wounded, ó mọ̀ pé wọ́n á ní ìpalára. but he knew that there is a balm in Gilead. ṣùgbọ́n ó mọ̀ pé òjì á ń bẹ ní When Gilead. there is a wound, there is a balm in Gilead. tí ìpalára bá ti wà òjì á wà. Wound, heartache, ìfarapa diseases àìsàn ìpòrúurú ìgbàjọ́ enter ọkàn. because of sin in Adam. gbogbo nǹkan wọ̀nyí ló wọlé nítorí ẹ̀ṣẹ̀ tí Ádámù ti dá. Enter because of sin in Adam. ẹ̀gún wọlé pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí Ádámù dá débẹ̀. When God called Abraham, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run pe Ábúráhámù he made a promise of redemption. ó ṣèlérí ìràpadà. And he decided to bring Israelites out of Egypt. ó sì wá pinnu láti mú àwọn Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Íjíbítì. When he was doing that, he Nígbà tó ṣe provided balm in ó Gilead. ti wá ṣètò ìjìyà ní Gíleádì fún wọn. And he made provision for healing in the Abrahamic and Mosaic covenant. ó sì ti ṣètò nípa májẹ̀mú tó bá Ábúráhámù àti Mósè dá fún ìlera Like pípé. the covenant of redemption that he gave to Israelites in Egypt. pẹ̀lú ètò ìràpadà tó We see it very soon. fún àwọn Ísírẹ́lì ní Íjíbítì ó sì ètò ìlera wà nínú rẹ̀ was pẹ̀lú. among them. kò sí aláìlera kan láàrin wọn. He made the provision for sound health. ó ṣètò fún ìlera pípé. That's why he's now asking them, why are you carrying problems òun about? ló fi wá ń bi wọ́n léèrè pé kí ló wá dé bẹ́ẹ̀ ní Why are you ìlera in kiri. diseases? èé ṣe tẹ́ fi wà nínú ìgbèkùn àyè. Why are you in agony? èé ṣe tẹ́ fi wà nínú ìrora. There are no balm in ó Gilead. kò wá sí òjì á ní Gíleádì mọ́ ni. Gilead, according to that songwriter, mo wá sọ gẹ́gẹ́ bí akọni yìí. there is a balm in Gilead. pé òjì á ń bẹ ní Gíleádì. Thank you.
say that God made provision for healing, physical and spiritual. Ọlọ́run ti ṣètò ìlera pípé nínú ara nínú ẹ̀mí. In the covenant of redemption. Nínú májẹ̀mú ètò I ìràpadà. won't be treating all the covenant of redemption that he gave to Israelites when they Èdè were máa wo covenant with him. gbogbo ètò májẹ̀mú But I ìràpadà mention fún àwọn some Ísírẹ́lì things. That's nígbà how tó I'm wà going to nínú. begin. That's how I'm going to begin. First of all, he redeemed them Ó kọ́kọ́ rà wọ́n padà náà with the Paschal lamb. pẹ̀lú àgbò ìrékọjá. He redeemed Israel with the Paschal lamb. Ó fi àgbò ìrékọjá ṣe ìràpadà And wọn. with the Paschal lamb, Pẹ̀lú àgbò redemption ìrékọjá yìí. of blood, the covenant of redemption Májẹ̀mú was contained in the Paschal lamb. ó wà nínú àgbò ìrékọjá And yìí. inside this Paschal lamb, Nínú àgbò ìrékọjá yìí. God has given the balm to heal all diseases. Níbẹ̀ ni Ọlọ́run ti fi òtíá ìtura láti ṣètò láti wo gbogbo àìsàn pátá. And I'm saying that because of that, Torí eléyìí, we the church, àwa gẹ́gẹ́ bí ìjọ after the death of Christ, lẹ́yìn ikú Jésù before he left, he established the Lord's Supper. ó wá fi ètò ìbùkàrà ó I want to gbélẹ̀. give you just few key points this morning. Màá bọ̀ fún wa ní àwọn kókó The kan balm that is in the church òtíá ìkunra tó wà nínú ìjọ for your health. fún ìlera wa. And whatever disease you bring in here this morning will disappear. Ìjọ yìí láàárọ̀ yìí á kò rá Your soul will be at peace. àlàáfíà. Your body will be at peace. Àlàáfíà. Your family will be at peace. Àlàáfíà. The Lord's Supper is established in the church. I've been Ètò talking about ìbùkàrà that. gbé kalẹ̀ nínú ìjọ. To replace the Paschal lamb. Ìyẹn láti dípò àgbò ìrékọjá. And as long as we celebrate Christ in the church, Níwọ̀n ìgbà tá a bá sì ń ṣàjọyọ̀ Jésù nínú ìjọ. there is balm in the church. Òtíá ìkunra ìrora yìí wà níbẹ̀ láti mú ìrora kúrò. To remove agony. Láti mú ìlera kúrò. Bonds Láti dá ìdè. under the covenant of redemption that he gave to Israel. Lábẹ́ májẹ̀mú ètò In ìràpadà. Psalm 105, Orin Dáfídì orí karùnlélọ́gọ́rùn. verse 37, Ẹsẹ̀ ìkẹtàdínlógójì. under that covenant, Lábẹ́ májẹ̀mú yìí. when he was leading them from nation to Nígbà nation, tó ń kó wọn láti orílẹ̀-èdè kan sí there was no feeble person among them. aláìsíra kan kò sí láàárín wọn. ó sì mú wọn jáde 105 verse 37. tí àwọn fi fàdákà àti wúrà kò ní sí aláìlera kan You nínú ẹ̀yà remember rẹ̀. that in Exodus chapter 12, Àrùn tí eléyìí ní ìwé ẹ̀kọ́ when orí he kejìlá. brought them out of Egypt. Nígbà tó kó wọn jáde ní ilẹ̀ yìí. Because of the mark of the blood, verse Torí àmì 12, chapter ẹ̀jẹ̀. 12, that Ẹsẹ̀ ìkẹta. mark the doorpost of your house with the blood of the lamb. Ìtorí ẹ̀jẹ̀ tí wọ́n fi sí àtẹ́rígbà ilé wọn. And they all celebrated by eating that lamb. Wọ́n sì jẹ àgbò ìrékọjá yìí. You all had it in the open air services, we celebrate A that gbọ́ lamb. nínú ètò ìsọjí Every ìpàkàtà àti family gbogbo ẹbí kọ̀ọ̀kan to get a lamb. láti ní àgbò kọ̀ọ̀kan àbí ọ̀dọ́ àgùntàn kọ̀ọ̀kan. If that lamb Tí ọ̀dọ́ àgùntàn is yìí too much for your family, tó bá wá pọ̀ jù fún ẹbí kan, share it with other families. ẹ bá àwọn ẹbí mìíràn pín It is not that word according to the man of God on gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ti sọ during the níjọ́ náà open air services. níbi ìpàdé ìtàkà. Jesus is bigger than every problem in your family. Èèyàn ni ó tóbi ìṣòro kí ìṣòro yòówù kó wà nínú kó máa bá yí. Bigger or greater than all my problems. Ó tóbi ju gbogbo ìṣòro mi. Is bigger than your problem. Ó tóbi ju ìṣòro rẹ náà. Is bigger than your family. Ó tóbi ju èyí Now, rẹ. Jesus, you are bigger than my disease. Pé ìwọ Jesus, you are bigger than ju my àìsàn mi, family. ó tóbi ju You are ẹbí mi. bigger than all my problems. Ó tóbi ju gbogbo ìṣòro mi. You are bigger than all my Ó problems. tóbi ju gbogbo ìṣòro mi. You are greater than all my problems. Ó tóbi ju gbogbo ìṣòro mi. You are more than sufficient. Ó tó fún mi. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní àdúrà. In Jesus' name we pray. Àdúrà. You remember also, Àrùn tí pẹ̀lú. foreigners have entered into the land of Goshen.
pé àwọn àdàlù ènìyàn ti darapọ̀ mọ́ wọn ní ilẹ̀ Góṣẹ́nì. And they were all under the house. Gbogbo wọn ló tó wà lábẹ́. All of them partook of the Paschal lamb. Gbogbo wọn pátá ló nípa àti ìpín nínú And all of them had the mark of the blood in the forefront of their house. Gbogbo wọn ló sì fi ẹ̀jẹ̀ sí ara àtẹ́rígbà ilé. And when they did that faithfully, nígbà tí wọ́n ti fi tinútinú ṣe. they all went out. Gbogbo wọn sì jáde. According to verse 37, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ orí no disease, no feeble person. kò sí aláìlera kan láàrin All wọn. feebleness in your life will disappear. gbogbo àìlera ó máa pòórá láàárọ̀ yìí lórúkọ Jésù. And you know when he led them out immediately, nígbà tó kó wọn jáde. they crossed the Red Sea. wọ́n kọjá òkú pupa. He took them to the water of Mara. ó gbé wọn débi omi Mara. And he told them, the end of your bitter days are níbẹ̀ done ló ti today. sọ fún wọn pé òpin ìkorò The rẹ̀ end of lónìí. your bitterness. òpin dé bá ìkorò nínú ayé He yìí. told them, say bye bye to evil days. ẹ sọ pé òpin tó ló dìgbò ṣe sí ọjọ́ ibi. òpin náà sọ bẹ́ẹ̀. bàbá ó dìgbò ṣe sí ọjọ́ ibi. Bye bye to evil days. ó dìgbò ṣe sí ọjọ́ ibi. I'm coming to that in ó padà bọ̀ lórí detail. ìyẹn. In Exodus chapter 26. nínú ìwé Ẹ́kísódù orí And they kẹrìndínlọ́gbọ̀n. go to the water of Mara. nígbà tí wọ́n dé etí omi Mara. You will see that from verse 22. láti ẹsẹ̀ They ìkejìlélógún. couldn't think of it kò ṣeé mu. until a tree was cut and sent into the river. àtìgbà tí wọ́n gé ẹ̀ka igi kan tí wọ́n ti And sínú God omi now náà. said, I'm establishing my covenant of healing with you. Ọlọ́run wá sọ fún mi pé mo fìdí ètò ìlera mi múlẹ̀ pẹ̀lú I'm yín. establishing a covenant of healing. mo fi májẹ̀mú ìmúláradá As you are múlẹ̀ going pẹ̀lú along yín. your journey, pé bẹ́ẹ̀ ṣe ń lọ nínú the ìrìnàjò yìí. cities of Egypt which you know will never come to your àwọn house. ìṣẹ̀lẹ̀ tí mọ̀ kò ní bá yín Read kọ̀ verse wọ́. 26 quickly. Read verse 26 quickly. Exodus 15:26. ìwé Ẹ́kísódù orí Exodus in English if you can't get it in Yoruba. In ẹsẹ̀ English. ìkẹrin. ó sì wí pé Yes. bí ìwọ bá fetí sílẹ̀ gidigidi sí òun Olúwa Ọlọ́run As rẹ you follow me, as you walk along with me, yes. ṣe bá ń ṣe èyí tí ó tọ́lé ojú And you rẹ̀ are now doing my will, yes. tí ìwọ bá sì fetí sí òfin rẹ̀ And you continue to follow my word is sitting in your heart, yes. tí ìwọ bá sì pa gbogbo àṣẹ rẹ̀ You are mọ́ reading. èmi kì yóò fi ọ̀kan nínú I àwọn will àmì not, underline, I will never allow èmi kì yóò gbà any ẹ̀kọ́ of the láàyè. diseases of Egypt which you know. àìsàn táìsàn ti ilẹ̀ ibi díẹ̀ yìí mọ̀. None of them will come upon you. nítorí èmi ni Olúwa tí ó mú ọ lára I dá. will continue to make you stand in health. God said, if you listen obediently to how God tells you to live in His presence, Yes. obeying His commandments and keeping all His laws, there I won't fight you with all the diseases that are in I will not allow you none of the diseases of Egypt to come sí to you. gbogbo àìsàn ilẹ̀ Íjíbítì lásùnmọ́ ìdílé yìí. That was the covenant of redemption. májẹ̀mú Healing ìràpadà yẹn. in the covenant of redemption. ètò ìlera ó wà nínú májẹ̀mú ìràpadà. Deuteronomy chapter 7. ní Deuteronomy orí keje. Deuteronomy chapter 7. Deuteronomy orí keje. Verse 14 and 15. ẹsẹ̀ ìkẹrìnlá sí kàndógún rẹ̀. Just open your heart this morning. kẹ́kọ̀ọ́ sí ìwọ ọkàn jẹ́ ẹni nípa yálà ìbùkún ju àárọ̀. gbogbo ènìyàn lọ. ìwọ jẹ́ ẹni ìbùkún ju gbogbo ènìyàn lọ. God will bless you this morning. Ọlọ́run á bùkún yín láàárọ̀ yìí. God established the covenant of blessing. Ọlọ́run fi ìdí májẹ̀mú ìbùkún In that múlẹ̀. blessing, nínú in that ìbùkún blessing, nínú there is ìbùkún the yìí. covenant of healing that was bam. májẹ̀mú ìmúláradá ìyẹn òbíá ó wà níbẹ̀. You will be blessed above all others. Dájú gbogbo ènìyàn lọ. I'm saying it along here regularly. Mo ti máa ń sọ lóòrèkóòrè bí. Compare yourself with unbelievers. Má fi ara rẹ wí àwọn aláìgbàgbọ́. You are not reckoned. In your census is not with the unbelievers. Ṣé àkànnímọ̀ àwọn orílẹ̀-èdè àwọn aláìgbàgbọ́? Balaam also recognized that these people are separated from the world. Bálámù gan mọ̀ pé a ya àwọn ènìyàn wọ̀nyí sọ́tọ̀ kúrò nínú àwọn Jesus ènìyàn said, ayé. you are not of the world as I am not of the world. Jésù wá sọ pé ẹ̀ kì í ṣe ti ayé gẹ́gẹ́ bí èmi kì í ṣe ti I ayé. don't pray for the world, I pray for you. Mi ò gbàdúrà fún ayé o, ṣùgbọ́n mo gbàdúrà fún yín. So to tell you, then there was balm in Gilead. Ibi tí mò ń lọ láàárọ̀ yìí ni kẹ́mọ̀ yìí pé nígbà yẹn lọ́hùn o, òbí á wà ní Gilead. There is healing in the church. Lónìí o, ètò ìlera ó wà nínú ìjọ Under ìdárayá. a more
powerful covenant. lábẹ́ májẹ̀mú tó tún lágbára ju ti It ìṣáájú was the blood of bulls and goats then. ẹ̀jẹ̀ ewúrẹ́ àti ti àgùntàn àbí ti màálù náà lò nígbà In náà 1 lọ́rùn. Corinthians chapter 5 verse 7. Kọ́ríńtì kìíní orí karùn-ún The ẹsẹ̀ Pascal kéde. lamb now is Christ. àgò ìrékọjá yìí òun ni Jésù. Pascal lamb today is the Lord Jesus Christ. àgò ìrékọjá tòní ti tòní òun ni Jésù. The blood of bulls. kìí ṣe àgbò kìí ṣe If ẹ̀jẹ̀ the màálù. blood of bulls can maintain healing then, kí bí ẹ̀jẹ̀ màálù tó bá lè ṣe ètò ìmúláradá nígbà náà how lọ́rùn. much more the blood of Jesus today? mélòó ẹ̀jẹ̀ Jésù tá à ń rí lónìí. In verse 7. ní ẹsẹ̀ kéde. Our Pascal lamb have been killed for us. Jésù àgbò ìrékọjá wa àti pa á So fún wa. he will be blessed above all nations. He will be blessed above all people. gbogbo ènìyàn lọ. Say, I am a blessing. sọ fún ẹni tí ẹ ti I am blessed. I am blessed. mo ti di ẹni Read it further, and I will not allow. Yes, you are reading. Deuteronomy. ìyá òsì akọ tàbí abo nínú yín tí yóò Take yàgò. note. Healing involves childbearing. Blessing involves childbearing. ó mú ètò ìbímọ lọ́wọ́. Listen to me and look at me. ẹ̀gbọ́n When God was tó talking, He has taken care of viruses. nígbà tọ́lọ́run He has sọ̀rọ̀ ó taken ti care of. ó ti ṣètò gbogbo àwọn kòkòrò àìfojúrí gbogbo àwọn kòkòrò tí ò ṣeé fojú When rí he get to pátápátá. prophet, he called those things. He called those things palmer worm, canker nínú worm. àwọn wòlíì àwọn ní kòkòrò ajẹnirun kòkòrò dewédewé. That is it. The locust, palmer worm, canker worm. Àwọn The caterpillar in ẹṣin. your blood, which you don't see. You are àwọn taking care of all kòkòrò those ó ones. wà nínú ẹ̀jẹ̀ yín tẹ́ ẹ̀ rí ó ti ṣètò fún gbogbo So wòlíì. if anybody now today you begin to see canker worms, tí ẹnikẹ́ni caterpillar, ọba ń palmer worm in your blood, dewédewé kòkòrò àwọn irú orí let them call ìlú it. mìíràn Let them call it the canker worm of fever. kan pè ní kòkòrò ibà. Canker worm of virus call it any name of cancer. ẹ pè é ní àìfojúrí káàkiri àbí jẹjẹrẹ sí Canker jẹjẹrẹ. worm of cancer of anything that ẹ is pè é lórúkọ affecting you. kórúkọ yòówù tó bá wù You yìí. can see there all those ones under the microscope today. a lè máa fi àwọn But the àwọn ètò ìgbàlódé wò ní lónìí o. injection has taken care of that. ṣùgbọ́n májẹ̀mú ètò ìràpadà ó ti yanjú gbogbo eléyìí. There is no disease in the world today that was not then. kò sí àìsàn kan tó wà láyé lónìí tí ò sí nígbà náà I don't lọ́hùn. have time to go to Deuteronomy 28 for you. mi ò ráyè àti lọ sínú ìwé títa lọ́nà When orí you read that, you kejìlélọ́gbọ̀n. will see tuberculosis. ẹ rí àwọn kòkòrò dọ̀fún You will see tuberculosis. You will see diabetes mellitus. Everything, all other blindness, ìtọ̀ ṣúgà lóríṣiríṣi all the ìfọ́jú canker worms that is eating the àwọn world today kòkòrò ajẹnirun oríṣiríṣi tó ń jẹ wọ́n lónìí. is for those who don't know God. ìyẹn fún àwọn tí ò mọ Ọlọ́run. That will never be your portion. ìyẹn ò ní láti rẹ lónìí. All the canker worms in the womb will not be your portion. gbogbo kòkòrò inú ilé ọmọ kò ní já ìpín There tirẹ̀. will be healing for every womb this morning. ìmúláradá pípé fún gbogbo ilé ọmọ láàárọ̀ yìí lórúkọ Jésù. For every womb fún gbogbo ilé ọmọ. that will carry a baby, sáájú ọmọ. you will carry your own baby. sáájú ọmọ rẹ lórúkọ Jésù. Canker worms, caterpillar will disappear. kòkòrò ajẹnirun kòkòrò jẹwéjẹwé gbogbo àpòrá láàárọ̀ yìí. There is balm in Gilead. torí pé mò ń tẹnu mọ́ ipò ìjà ìtura ń tẹ̀ níjẹ́ ó tẹ̀ ní Gíleádì. In your fallopian tube, gbogbo kòkòrò nínú ilé ọmọ. gbogbo kòkòrò nínú ilé ọmọ. whatever it is in your breast, all your reproductive organs. ní gbogbo ìfọ̀nbí ilé ọmọ wà. kọ́ máa gbòmìnira lọ́wọ́ àìsàn lórúkọ Jésù. Whatever is causing stillbirth, gbogbo tó ń fa àbíkú tó ń fa never be your portion in the name of Jesus. lórúkọ Jésù. Foreign bodies, àwọn foreign body àti òrí bẹ́ẹ̀ ní àtìkọ́ ṣe fún àwọn àtìlẹ̀ nínú disappear. Because I know the greatest surgeon, oníṣẹ́ abẹ tó ga jù. the greatest surgeon. oníṣẹ́ abẹ tó ga jù. As I used to tell God, bí mo ṣe máa ń sọ níwájú Ọlọ́run. when certain things become so difficult, ní nígbà tí àwọn kan bá wá lé pọnrán. time God wants to take glory. nígbà tí Ọlọ́run bá ti fẹ́ gba ògo. Some people could be created, they could be born without a womb. a lè bí àwọn kan láì ní ilé ọmọ. They could be born without ovary. a lè bí àwọn kan láì ní ibi tí ẹni tí ń jáde. àwọn mìíràn ibi tí òtítí tọmọ máa ń gbé sí tí ò ní síbẹ̀. It is not their making. kì í sì ṣe àwọn lọ́tọ́ ló ṣẹ̀dá ara It wọn. is not their making. kì í ṣe àwọn ló ṣẹ̀dá ara People wọn. that were born, no space, no vulva place
for them to. àti rí àwọn tí wọ́n bí tí ò ní ojú ara rárá. That's not your making. kì í ṣe ìwọ ló ṣe ara rẹ bẹ́ẹ̀. But God will step in and take over. ọlọ́run á ti ẹsẹ̀ fún God will step in and take over. ọlọ́run á gbàkóso. I'm talking of God. mò ń sọ̀rọ̀ nípa ọlọ́run. Brought balm in Gilead. tó mú òkìá ìkúra wá sí None of your Gíleádì. children, none of you, kò sí èyíkéyìí nínú àwọn báyìí. àbí none of you, èyíkéyìí nínú yín kò ní remnant of healing. ìlérí ìmúláradá. To take his broom and sweep out ó ti ṣèlérí láti mú ìgbálẹ̀ rẹ̀ láti gbá gbogbo all diseases. gbogbo àìsàn. Read it and let us pray a little before I go on to my lecture. ẹ̀ka akẹ́kẹ́ ká gbàdúrà tí olúwa a ti yóò tó sì gbàrún tẹ̀síwájú. gbogbo kúrò lọ́dọ̀ rẹ. I will take operation Bale. What do I call it? And sweep out. yóò mú ìgbálẹ̀ rẹ̀ yóò sì gbá gbogbo wọn. All diseases in gbogbo your blood, àìsàn nínú ẹ̀jẹ̀. in your womb, nínú ilé ọmọ. in your bone marrow, nínú ọ̀bùnkún ojú in your body. nínú ara. Believe it, say amen to that. Say amen to that. àmì tó o bá gbàgbọ́. Rise on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ. Call Jesus' name 3 times. pé Jésù And lẹ́ẹ̀mẹ́ta. call him the greatest surgeon. tó o wá ní oníṣẹ́ abẹ tó ga jù. Greatest surgeon. oníṣẹ́ abẹ tó The ga jù. greatest surgeon. oníṣẹ́ abẹ tó ga Where jù. I need surgery, come in and do the surgery. níbi tí mo ti nílò iṣẹ́ abẹ wọnú mi kó o ti ṣe abẹ You are níbẹ̀. talking to God. You are not talking ọlọ́run to ló bá ní kì í ṣe God. ènìyàn kì í ṣe ìránṣẹ́ You are not talking to anyone. You are not talking to God who made you. ọlọ́run tó ṣẹ̀dá rẹ ló ń bá wí. You are a person, not anybody. You are a ìwọ person. gẹ́gẹ́ bí ẹnìkan kì í ṣe Where you need ẹlòmíràn. surgery, go there. tó o ti nílò iṣẹ́ abẹ ní kí ọlọ́run kó There tọwọ́ and do surgery wá síbẹ̀ ọlọ́run kó ti ṣe abẹ níbẹ̀. and sweep out kó o gbá gbogbo wọn síta. all caterpillar, gbogbo àwọn kòkòrò all farmer worm, gbogbo àwọn kòkòrò jẹ́wọ́jẹ́wọ́ gbogbo àwọn kòkòrò irú all náà diseases, gbogbo àìsàn all bacteria. gbogbo àwọn ẹ̀ṣẹ̀ Whatever it is in my bone marrow, in my ohunkóhun body, lóhùn tó wà nínú egungun mi láhùn-ún. lo, I come. wò ó mo wá síwájú Because rẹ̀. there is balm in Gilead. èyí tó jẹ́ ìkúra ń bẹ ní Gíleádì. In Jesus' name I pray. I declare in the name of Jesus. ó pàṣẹ ní orúkọ I Jésù. declare in the name of Jesus. pàṣẹ ní orúkọ I Jésù. declare in the name of Jesus. pàṣẹ ní orúkọ There Jésù. is surgical operation where necessary. tí ọjọ́ tó máa ṣẹlẹ̀ níbi tó bá yẹ kó ti ṣẹlẹ̀ lórí Where ọjọ́. there is surgical operation where necessary. tó bá yẹ títí àtọ́ nílò iṣẹ́ abẹ tó máa ṣẹ̀ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Sweep out. That's my work. àwọn kòkòrò ẹ̀jẹ̀ Caterpillar. àwọn kòkòrò àìfojúrí. Whatever is virus of any kind. kòkòrò àìfojúrí oríṣiríṣi. So many names. And the name of Jesus. gbogbo eku tó máa mọ́lẹ̀. Demand in the name of Jesus. pàṣẹ ní orúkọ Jésù. All these diseases will be wiped out. ìdí gbà síta lórúkọ Jésù. You have a better covenant with the blood of Jesus today. àwọn májẹ̀mú You tó have kàn a níbẹ̀ greater name today, the name of àní Jesus. orúkọ tó ga ju gbogbo In orúkọ the name of lẹ́yìn ní orúkọ Jésù. Jesus. In the name of Jesus. Be healed this morning. Every wound to disappear. We declare that Jesus in the source. torí pé Jésù ń bẹ níhìn. The blood of Jesus in the source. ẹ̀jẹ̀ Jésù ń bẹ nínú Because ìjọba. of that, every pain and pain in the name of Jesus. ẹ máa pòórá lórúkọ Jésù. In Jesus' name I pray. ní orúkọ Jésù ni mo gbàdúrà. Sit down. ẹ jẹ́ ká jókòó. So, our Paschal lamb have been sacrificed. Jesus is the Paschal lamb. a ti fi àgbò ìrékọjá wa kì í ṣe Jésù rúbọ. Don't forget, it was a covenant for them then. ẹ má gbàgbé májẹ̀mú fún wọn nígbà náà ni o. And that time, when they got to Bala, I said, tell yourself, bye-bye to evil days. ó ní kán sọ fúnra wọn pé ó dìgbò ṣe sí ọjọ́ ibi. That what you saw in Egypt will never come to your life gbogbo ìṣe again. rí nílẹ̀ Íjíbítì yìí kò ní bá yín kọ̀ wọ́rẹ̀. Because my blood has paid the price. torí pé mo ti fẹ̀jẹ̀ mi san So gbèsè you náà. today can say, kò ní wáyé mọ́. Bíburú sí kò díjú ẹ̀ kò dìde lórí ẹsẹ̀ rẹ̀ kò kọ́ lọ́wọ́. Rise up on your feet and sing that song. Ayé mi kò ní wáyé mọ́. àti báyìí ẹ̀. ìtọ́ni ẹ̀ ọjọ́ rere. Èmi ló Tọ́ni mọ́ lè mọ́ mi mọ́.
Ariwo lásán lórí káàkiri. Mo fọwọ́ sọ̀rọ̀ nínú ìgbésí. Ẹni tó gbé ọjà òwúrọ̀. Ọ̀pọ̀ kẹ́nẹ̀. Wọ́n sọ pé lórúkọ Jésù. Call the name of Jesus. Sátánì má dẹrù bà mí mọ́. Satan don't touch me again. Wàá jẹ́nu mi má halẹ̀ mọ́ mi mọ́. You caterpillar don't touch me Ọjọ́ again. búburú ti lọ. Evil day are over. Ọjọ́ ìkorò ti lọ. Evil days. Ọjọ́ ìnira ti lọ. Days are over. Ọjọ́ wàhálà ti lọ. Day of problems. Òye bá mi kọ́ wọ́n rìn mọ́. Ní orúkọ Jésù ìnira rẹ̀ bá mi kọ́ wọ́n rìn mọ́. Affliction will not be my companion in the name of Jesus. Ojú ìṣèpín tèmi. Disease, you are not my portion. Ìjàgbọ́n ìṣèpín tèmi. Barrenness is not my Ìrora portion. ìṣèpín tèmi. Affliction is not my portion. Lórúkọ Jésù. In the name of Má bẹ̀bẹ̀ o, má gbàṣẹ lórúkọ Jésù. Command. Lórúkọ Jésù. You should also command in Lórúkọ Jésù. command in the name. Ní bá mi kọ́ wọ́n rìn mọ́. No more be my Ní bá mi companion. kọ́ wọ́n rìn mọ́. Don't be my companion anymore. Ní bá mi kọ́ wọ́n rìn mọ́. Don't be my companion any longer. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbàdúrà. Jókòó. Sit down. Mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Start the teaching. I said there is power in the church. Mo ní òjò àìkúra ń bẹ nínú ìjọ síbẹ̀. Pain and agony will not go out with you in this church. Ọba ọ̀jáde nínú ìjọ láàárọ̀ yìí ìdíwọ́. We have two important things A ní ohun méjì tó ṣe pàtàkì. because of the blood of the covenant. Ìtorí ẹ̀jẹ̀ májẹ̀mú. Going to the blood of the covenant this morning. À ń lọ sínú májẹ̀mú. That's where I'm going. Sínú ẹ̀jẹ̀ májẹ̀mú láàárọ̀ That's yìí. where I'm going. Ibi tí mò ń lọ gan nìyẹn. But there are two things now available for Ohun us. méjì ló wà fún wa lónìí. Number one, Ìkíní, there is the throne of mercy. ìké àánú wà níbẹ̀. Hebrews chapter 9, Hébérù orí kẹsàn-án. verse 3, 4, 5, under the old covenant. Ẹsẹ̀ ìkẹta sí karùn-ún ìyẹn nínú májẹ̀mú láíláí. We now link the old covenant with what we have today. Àwa so májẹ̀mú láíláí mọ́ ìlú ta ní If lónìí. God can work then, He will do better things today. Ṣé tí Ọlọ́run bá lè ṣiṣẹ́ ní ìgbà náà If God lọ́rùn àti can ṣẹ́ work tún under ìgbà náà that old lónìí? covenant, He will do better things Tọ́lọ́run today. bá lè ṣiṣẹ́ nínú májẹ̀mú láíláí Verse 3, 4, 5. bẹ́ẹ̀ lọ lónìí. Lẹ́yìn aṣọ ìkélé kejì, Yes, òun ni àgọ́ tí a ń pè ní ibi mímọ́ jùlọ, yes, tí ó ní àwòtúràrí wúrà àti àpótí májẹ̀mú tí a fi wúrà bò yíká. Nínú èyí tí kòkò wúrà tí ó ní mánà gbé wà, àti ọ̀pá arónì tí ó rúdi, àti àwọn wàhálà májẹ̀mú, àti lórí rẹ̀ ní àwọn kérúbù ògo that's where I'm going. tí ó sì dìbò ìtẹ́ àánú. Those cherubim cover the mercy of the mercy seat. Àwọn Èyí tí a kò lè sọ̀rọ̀ rẹ̀ That's mercy seat. ìtẹ́ àánú. You all remember the day Jesus died? Ẹ̀rọ tí Matthew chapter 27, ìwé Mátí orí verse kẹtàlélọ́gbọ̀n 51. ẹsẹ̀ The ìkọkàn. veil of the temple was torn from top to bottom. Aṣọ ìkélé tẹ́ḿpìlì The fàyà láti end of the old mercy seat. òpin ìtẹ́ àánú tàtítọ́. The end of the Ark of Covenant. Òpin àpótí ẹ̀rí. The end of the table of stone. Òpin ti tábìlì òkúta. End of the earthly cherubim and seraphim that are covering the mercy Sẹ́rùfù seat. sẹ́ráfù tó ń bo ìtẹ́ àánú ti ayé. Bye to that. Òpin dé bá wọn. That was the day Jesus died. Ọjọ́ tí Jésù kú nìyẹn. And when Jesus rose from the dead, Nígbà tó jíǹde kúrò nínú òkú, he told Mary, ó wá sọ fún Mary. I'm going to your father Òun and lọ my sí ọ̀dọ̀ father. bàbá mi àti I'm bàbá going mi. to your God Òun and lọ my ọ̀dọ̀ Ọlọ́run God. rẹ̀ àti Ọlọ́run mi. To see that the throne of mercy is now up. Kí ìtẹ́ àánú ó wá lè wà For lókè náà you to lónìí. understand that the mercy seat is now in heaven. Kó lè yé wa ike ẹ̀ tí àánú ti wà lọ́run lónìí. John chapter 20 verse 17. Ìwé Jòhánù orí ogún ẹsẹ̀ For ìkẹtàdínlógún. clarity, let me quickly read. I may not read all verses. Mo lè má ka gbogbo rẹ̀. Jésù wí fún un pé, Jesus told her, má ṣe fi ọwọ́ kàn mí, don't touch me, Mary. nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá I'm mi. yet to ascend to my God
and your God. ṣùgbọ́n lọ sọ́dọ̀ àwọn arákùnrin mi. Yes. sì í fún wọn pé. I'm going. èmi ń gòkè lọ sọ́dọ̀ bàbá mi. I'm going up to my father and your father. àti bàbá yín. Yes. àti And sọ́dọ̀ to your God and my God. ọlọ́run yín. Shout hallelujah. hallelujah. In Hebrews chapter 9 verse 24. Hébérù orí kẹsàn-án ẹsẹ̀. Where did he go? Níbo ló lọ? Let's quickly read that. Let's quickly read that. nítorí pé Hébérù orí ìwọ ti mọ́ tí a fi ọwọ́ ṣe lọ. Jesus didn't go to the old tabernacle because at the death of Christ the veil had been torn. The end of the old order. Àtijọ́ lọ mọ́ The orí ìgbà end tó of kú. the old order. Ní ìgbélé The end of the old covenant. òpin májẹ̀mú The end láéláé. of evil days. Òpin ọjọ́ ibi. The end of your suffering. Òpin ìjìyà. The end of your darkness. The end of your agony. Òpin ìrora. Turn from top to bottom. Ìkélé yàrá tòkè sísàlẹ̀. It will never come to pass again. Kò ní wá sí Evil will never live in your life again. Darkness will never cover you Ọjọ́ again. ìdìbò níbò ọmọ. And so because you now have to enter into heaven, he said 24. Torí pé ó ní láti lọ sí ọ̀run fún ara rẹ̀. kò wọ ibi mímọ́ tí a fi ọwọ́ Where ṣe did lọ. he go? kí í ṣe àpẹẹrẹ tí òtún Where wá. did he go? ṣùgbọ́n ó lọ sí ọ̀run He pàápàá. went to heaven. lẹ́yìn ìsìnkú láti farahàn ní ọjọ́ ọlọ́run fún wa. Now, to appear before God because of whom? Ìtorí ìta ló ṣe lọ síbẹ̀. Say, Jesus, you have gone to heaven because of me. Sọ bẹ́ẹ̀ wípé ìwọ Jésù ó ti gòkèrè ọ̀run torí tèmi. You do the blood to heaven because of me. O ti bí ẹ̀jẹ̀ lọ sí ọ̀run torí tèmi. Because of me. Look at me. Ẹ wò mí. When God see the blood, Nígbà tí evil will pass you. ìbúrú ọkọ̀ gbá. If God is annoyed, Tínú bá ń bí Ọlọ́run when síbẹ̀. you feel the blood, they won't fight you. Tó bá ti lè rí ẹ̀jẹ̀ kò ní bá ọjà mọ́. Bow your head. Tẹ̀rí rẹ bá. I hold to the blood of Jesus in heaven. Mo rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù tí ń bẹ lọ́run. I believe in the blood of Jesus alone. Mo gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ yìí nìkan. Because of that blood, Torí ẹ̀jẹ̀ yìí. you can't fight me. O ò lè bá mi jà. You are not at variance with me. O ò bínú sí mi. Evil will never come to my life any Mi ò ní longer. bá mi kọ́ wọ́n rẹ̀ Open your mouth and say that. Láìnú rẹ̀ kó o I ṣe bẹ́ẹ̀. hold to the blood of Jesus in Bí ẹ̀jẹ̀ heaven. Jésù tó wà lókè lọ́run ni mo rọ̀ mọ́. I hold to the blood of Jesus in heaven. Mo rọ̀ mọ́ ẹ̀jẹ̀ yìí Only tó ń the bẹ blood lọ́run. of Jesus. Only Ẹ̀jẹ̀ the blood Jésù of nìkan. Jesus. Ẹ̀jẹ̀ yìí nìkan. Only the blood of Jesus. Ẹ̀jẹ̀ yìí nìkan. Father, I'm declaring this morning. Mò ń pàṣẹ láàárọ̀ yìí. When I see the blood, you declare. Ṣé tí mo bá rí ẹ̀jẹ̀ Evil will never come. No plague will come near your tó kò sí dwelling. ibi kò sí àrùn kankan tí ó fún Every ìpínlẹ̀. plague in every life this morning Gbogbo àrùn tí àrùn disappear. nínú ayékáyé láàárọ̀ yìí máa pòórá lórúkọ Jésù. Because the blood is talking of good things Torí ẹ̀jẹ̀ ti ń sọ̀rọ̀ rere wà than the yìí. blood of Abel. Ju ẹ̀jẹ̀ ti Ábẹ́lì lọ. I declare mercy to come down. Mo pàṣẹ àánú kó sọ̀kalẹ̀. God will not fight you. Ọlọ́run ò ti bá ọjà mọ́. God will not punish you again because of your sin. Ọlọ́run ò ti fìyà jẹ ọ́ torí ẹ̀ṣẹ̀ tó All kọjá. the sins you have committed Gbogbo ẹ̀ṣẹ̀ hitherto are clear in the name of Jesus. Apalẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. The mercy of God has come down. Àánú Ọlọ́run ti wá sọ̀kalẹ̀ wẹ̀. You are no longer under God's judgment. O ò sí lábẹ́ ìdájọ́ Ọlọ́run mọ́. God will not judge you. Ọlọ́run ò ní dá ọ lẹ́jọ́ mọ́. Say, God, you won't judge me. Fúnra rẹ̀ tí ìwọ Ọlọ́run ò ní dá Say, mi lẹ́jọ́. God, for the blood of Jesus. Torí ẹ̀jẹ̀ Jésù. Say, you won't judge me. Sọ bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀jẹ̀ Any Ọlọ́run sin. ò ní dá mi lẹ́jọ́ Say, ẹ̀ṣẹ̀. God, for the blood of Jesus. Torí ẹ̀jẹ̀ Jésù bẹ lórí I pẹpẹ. bring my sins to you. Mo kọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí By wọ́n the blood of Jesus to wash me. pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí mọ́. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. Look at me, you will now get up. Jẹ́ ká gbàgbé. We are confessing what we believe. À ń jẹ́wọ́ ohun tí a gbàgbọ́. That's how we deal with diseases. That is Bá a the ṣe family. ń kojú àìsàn nìyẹn. And when you rise on your feet, Tó o bá ti dìde lórí ẹsẹ̀ rẹ wà you yìí. say the name of Jesus 3 times. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. I know you don't fight me, Mo Father. mọ̀ pé o bá mi jà mọ́ òwò Ọlọ́run. You don't judge me. O ò dá mi lẹ́jọ́. Anybody that is now fighting my body, Ẹnikẹ́ni tó bá wá ń bá mi jà. that is at variance with me, Tó ń bínú sí mi. that is judging me, Tó ń dá mi lẹ́jọ́. is fighting you. Ìwọ Ọlọ́run níbi ẹni bẹ́ẹ̀ ń bá jà. I can't fight them. Mi ò lè bá wọn jà. Defend me this morning. Ìwọ ni kó o gbèjà mi On jà. your feet, everybody. Ìdè lórí In the name of ẹsẹ̀ Jesus. rẹ. Oh, bá mi jà. You are no more fighting. Dojú ìjà kọ You are mi. not waging war against me. Torí ẹ̀jẹ̀ Because of the blood Jésù. of Jesus. Torí ẹ̀jẹ̀ Jésù. The blood of Torí Jesus. ẹ̀jẹ̀ Jésù.
The blood of bá mi jà. You are not waging war. Dojú ìjà You are kọ. not fighting me. Ní mi lára ò pọ́n mi lójú. You are not afflicting me. You are not oppressing me. Gbogbo tó ń pọ́n mi lójú láàárọ̀ yìí. All that is oppressing me. Lórúkọ Jésù. In the name of Jesus. In the name Ẹ̀yin ọ̀rọ̀ ẹ bá wọn jà. Heaven to fight them. Tó dojú ìjà kọ ilé All ọmọ those mi. things that are waging war against my Tó children. dojú ìjà kọ ọ̀pá ẹ̀yìn That mi. is waging war against my Tó dojú ìjà kọ children. ọmọ lójú That mi. is waging war against my Tó dojú ìjà kọ household. àgọ́ ara mi. Waging war against my Tó dojú ìjà family. kọ ìdílé mi. That is waging war against my Tó dojú family. ìjà kọ egungun àti Waging ẹran war àti ẹ̀jẹ̀ against mi. my bone, my flesh, and my blood. Ọlọ́run bá wọn jà. Lord, wage war against Ìjọ them. ogun sí wọn bàbá. Wage war against them in the Ìjọ name of ogun sí Jesus. wọn bàbá. Wage war against them in the name Ogun of rẹ̀ Jesus. di Olúwa o. It's your battle. Mi ò lè jà o. It's your battle. I Ìwọ cannot ló máa fight. ja ìjà yóò bàbá. To fight this Lórúkọ Jésù. in the name Lórúkọ of Jésù. in the name of Gbogbo Jesus. sẹ́yìn ẹ dìde ogun sí wọn. You heavens rise up against Orí them ẹ̀fìrí àánú gbà. because I have received Mo rí àánú gbà. I have received mercy. Mo rí àánú gbà. I have received Mo rí mercy. àánú gbà. I have received mercy. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord will pray. Jẹ́ ká mi yẹn kó kalẹ̀ dáadáa. Jẹ́ ká mi yẹn kó kalẹ̀ dáadáa. Jẹ́ ká mi yẹn kó kalẹ̀ dáadáa. Jókòó kí tó máa mú ìtẹ́ orí ọ̀fẹ́. Before I talk of the throne of grace, Àwa ní bàbá dáadáa. we have a Kí good ni mo forúkọ father. rẹ̀ ń jẹ́? Bàbá dáadáa. We have a good Bàbá tó ń ṣoore fún ẹni gbogbo. that is doing good for all people. Májú orí ìkarùn-ún. Matthew chapter 5. You read from verse 44 to 45. Láti ẹsẹ̀ ìkẹrìnlélógún. Matthew chapter 5. ìkarùnlélógún. You are reading. You are reading. bẹ́ẹ̀ ni wí fún yín Yes. ẹ fẹ́ àwọn ọ̀tá yín You are reading. Matthew 5, 44. Ìwé Matthew bẹ́ẹ̀ ni wí fún yín ẹ ìkarùnlélógún. fẹ́ àwọn ọ̀tá yín ẹ súre fún àwọn tí ó ń fi yín ré Kò tí ì tán. ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín Máa lọ bí tí mo ń lọ́wọ́ ẹ abẹ́. gbàdúrà fún àwọn tí ń fi àrùn kan bá Kí ẹ yín lè lò dàbí ìta ni. Yes. tí wọ́n ń ṣe inúnibíni sí yín kẹ́ẹ̀ tí ó lè máa jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé Kí ẹ ọ̀run jẹ́ ọmọ ta ni. bàbá yín tí ń bẹ lé ọ̀run Bẹ́ẹ̀ni. nítorí tí ó mú òòrùn rẹ̀ ràn sára àwọn ènìyàn búburú àti sára ènìyàn rere. Ìwà bàbá yẹn Psalm 145 verse 8 and 9. Ìwà bàbá yẹn The character mo fẹ́ kẹ́ ẹ rí. I want us to see Ìwà bàbá yẹn the behavior. verse 8 and 9. Yes. olóore ọ̀fẹ́ lé olúwa Yes. ó kún fún àánú Bẹ́ẹ̀ni. ó lọ́ra láti bínú Ẹ̀hẹ́n. ó sì ní àánú púpọ̀ Kò tí ì tán. olúwa ṣeun fún ẹni gbogbo Olúwa ń ṣeun fúta ní o ẹni gbogbo. ìyọ́nú rẹ̀ sì ń bẹ lórí iṣẹ́ rẹ̀ gbogbo. Olúwa ń ṣeun fúta ní wọ́n pè é. God is doing Ènìyàn dà. things to everybody. Jẹ́ kí n lọ́wọ́ ẹ̀ tó bá ti dé ènìyàn. If you are a human being, let me Tó bá ti say. jẹ́ ìwé máa náwó o. If you are tó bá a ti spirit, jẹ́ ọrẹ máa nà don't bọ̀. raise up your hand. If you are a goat, Mo don't wà raise up lára your hand. ẹni gbogbo. But I belong to all Mo people. wà lára ẹni I gbogbo. belong to Torí ìwọ Ọlọ́run dá. because you God you are Ó good. ń ṣeun fún ẹni gbogbo. You are doing things for Tó all. bá láàárọ̀ yìí náwó sínú ayé mi bàbá. This money stretch forth your Náwó sínú ayé mi hand. bàbá. Stretch forth your hand. Náwó sínú ayé mi bàbá. Stretch forth your hand. Náwó sínú ayé mi bàbá. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord is Àwọn praying. gbogbo ẹsẹ̀ ó ní Olúwa bójú wo ayé láti ìyẹ̀wù rẹ̀. God looked down Onísàbò the whole world from his àwọn ọmọ mi wá chamber. kọ́ lórí pé ìdí Olúwa kún fún oge. Nígbà tá a pa ọ́ lára, When you are ẹ̀jẹ̀ ń weak, jáde ní ara rẹ̀. blood goes out of your body. Nínú ẹ̀jẹ̀ tó ń jáde, Out of this blood, mo dì mọ́ láàárọ̀ yìí. Oje tó ń sàn, Pétérù ló sọ bẹ́ẹ̀. Ó ní nípa ẹ̀mí rẹ̀ lámú aláradá. Christ you are healed Nípa oje rẹ̀, through your blood. lórúkọ Jésù àìsàn yìí tó pòórá wílẹ̀. Nípa oje tó jáde ní ara rẹ̀. Blood that flows out of Lórúkọ your Jésù body. àrùn yìí kó pòórá. Disappear in the name of Owó òjòjò kí ilé ọmọ mi sílẹ̀ sí àgọ́ ara mi sílẹ̀. my Nípa wound. ẹ̀jẹ̀ mi lẹ̀ lórúkọ Jésù. In the name of Jesus. Torí ẹ̀jẹ̀ jáde
Because blood flow. Ọ̀pá ọlára. You were wounded. A ò gbọ́dọ̀ pamọ́ lára mọ́. I mustn't be wounded. Ní ìlú ìpalára èkìrí I mọ́. will no more carry this Yóò rí ìlú ìnira èkìrí mọ́. In the name of Jesus. Anymore. In the name of Jesus. Orúkọ Jésù. Ó tó kẹ́ bàbá. Ó tó kẹ́ bàbá. Ó tó kẹ́ bàbá. Ìnira ìtó. Ìnira ìtó. Enough of this agony. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni mo gbà. Our Lord we pray. Sàmìyàn kó kalẹ̀ dáadáa. Hébérù orí ìkẹrin. Hebrews verse 16. We have the throne of grace. Verse 16. We have the throne of grace. A ní ìtẹ́ orí ọ̀fẹ́. Yes. ẹ jẹ́ kí a wá síbi ìtẹ́ orí ọ̀fẹ́ pẹ̀lú. Let us come to because we have our high priest in heaven. Torí a ní olórí àlùfáà lókè lọ́run. In other words, Lọ́nà. God has established a covenant with us. Ọlọ́run ti fìdí májẹ̀mú múlẹ̀. We should be confident to come to the covenant of God. A gbọ́dọ̀ ní ìgboyà láti wá sí ibi májẹ̀mú. When he told Abraham, Nígbà tí sọ fún I Abraham. will bless you, God Àpò will fail fún you. ọ Ọlọ́run mú iṣẹ́. And he made an oath. Ó sì wá gbé ìlérí ìbúra See kalẹ̀. that in Hebrews chapter 6, I'm not reading. Hébérù orí kẹfà nìyẹn. From verse 13 down to verse Láti 20. ẹsẹ̀ ìkẹtàlá lọ sí Made ìsàlẹ̀. an oath, it will be well with you. Ó fi ìbúra sí pé dandan gbọ́dọ̀ dára The fún spirit ọ. of Egypt will never come near. Àwọn àìsàn tilẹ̀ Íjíbítì kò ní bá ọkọ̀ And wọ́ọ̀rì. he swore an oath. Wọ́n sì fi The ìbúra Bible sí. says, in the same way, Pé bákan náà God swore by himself Ọlọ́run fi ara rẹ̀ búra when he took Jesus' blood to heaven. nígbà tó gbé tí Jésù gbé ẹ̀jẹ̀ And lókè asked lọ́run. Jesus to sit on the mercy seat. Ó ní kí Jésù kó jókòó lórí ìtẹ́ àánú. Put the blood on the mercy seat. Pé kó fi ẹ̀jẹ̀ náà múlẹ̀. I will be looking at this Ó blood. màá máa wo ẹ̀jẹ̀ yìí. Anybody who run to this mercy seat every day, Ẹnikẹ́ni tó bá ti rọ̀ mọ́ ìtẹ́ àánú yìí they will show mercy to him. màá máa ṣàánú fúru ẹni. Sit on the throne of grace. Jókòó sórí ìtẹ́ àánú. Ìtẹ́ orí ọ̀fẹ́. Do immutable things. Ohun méjì tí kò ṣeé yí padà. I won't change. Mi ò lè yí padà. Sit on this throne of grace. Jókòó lórí ìtẹ́ orí ọ̀fẹ́. Anybody who come to you, the God of grace, Ẹnikẹ́ni tó bá ti pe orúkọ Ọlọ́run olóore you ọ̀fẹ́ will yìí. receive my favor. Á rí ojú rere mi. What is difficult for him to do, he will do it. Ohun tó ṣòro fún ẹni bẹ́ẹ̀ láti ṣe àrọ̀. Where he doesn't expect, he will find himself there. Orí ibi tí ò lérò pé òun lè dé níbẹ̀ tó bára rẹ̀. Jesus is the Lord of grace. Jésù ni Ọlọ́run olóore ọ̀fẹ́. Sitting at the throne of grace. Ó wá jókòó lórí ìtẹ́ orí ọ̀fẹ́. The favor of God will follow you there. Ojú rere Ọlọ́run ọkọ̀ wọ́ọ̀rì láàárọ̀ yìí. I'm saying this morning, Mò ń sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. are there things difficult for you to do? Àwọn ohun wo ló le fún ọ láti ṣe? Maybe some of you can't sleep. Bóyá àwọn kan ò tiẹ̀ lè rọrùn sùn. Some of you are having pains in your back. Àwọn kan egun Some of ẹ̀yìn wọn ló ń ronú. you have not been menstruating. Àwọn kan ò rí nǹkan oṣù. Some of you have been having stillbirth or Àwọn kan bí àdìsí àbí kí some ọmọ of you ṣẹ́ lára wọn want to lójijì. get pregnancy at any time you like to be pregnant. Àwọn kan ò tiẹ̀ lè ronú nígbà tó wù wọ́n. Some of you are having pains in your teeth. Àwọn kan eyín ni wàhálà Some of tiwọn. you in your eyes. Àwọn kan ojú ni ìṣòro. Some of you in your bone marrow. Àwọn kan nínú ọdún In náà. your heart. Àwọn kan nínú ọkàn. You can't breathe well. O ò tiẹ̀ lè mí dáadáa ń tirẹ̀. Tell God, this is difficult for me. Sọ fún Ọlọ́run bí nǹkan yóò ṣòro fún mi. God of grace, I hold on. Ọlọ́run olóore ọ̀fẹ́ ìwọ ni Grace ọ̀fẹ́. means ability to do what you can't do. Oore ọ̀fẹ́ ni kéèyàn ṣe ohun tí ò lágbára láti What ṣe. you could not do up to this morning. Nǹkan tó ò lè ṣe títí di ìṣèṣe. God of grace will step in today. Ọlọ́run olóore ọ̀fẹ́ á fi ẹsẹ̀ bọ ọ̀rọ̀ rẹ láàárọ̀ Out of yìí. it, I come to the God of grace. Mo wá sí ọ̀dọ̀ Ọlọ́run olóore I come ọ̀fẹ́. to the God of Mo grace. wá sí ọ̀dọ̀ Ọlọ́run olóore ọ̀fẹ́. This thing is difficult for me. Kíní yóò ṣòro ṣe fún It has mi. been difficult for me to Ó ti get ṣòro a fún mi. It has been difficult for me to get married. Ó ṣòro ṣe fún mi láti Whatever is fẹ́. difficult, Mi ò mọ ohun tó ṣòro ṣe fún ọ. the Lord of grace, Ọlọ́run olóore I ọ̀fẹ́. hold to you Ẹni today. mo rọ̀ mọ́ lónìí. Má gbàgbé arọ tó wà lẹ́nu tẹ́ḿpìlì o. Don't forget that lame man. Ogójì ọdún. Gate of the temple. Ó ti wà ń bẹ́ẹ̀ kò lè dárìn. He has been there for 40 years. Wọ́n gbójú ẹ̀ And sókè. ready to war, but he look up. Ó ń fẹ́ nǹkan lọ́wọ́ Pétérù àti He Jòhánù. needed something from Peter and Àwọn náà John. dẹ̀ fún ní nǹkan tí wọ́n ní. And they gave him what they have. Wọ́n ní lórúkọ Jésù.
that in the name of wọ́n Jesus, fà á gòkè. his hand mo was fẹ́ fà á lọ́wọ́ sókè láàárọ̀ I yìí. want to lift up your hand this lórúkọ morning. Jésù ní tó ṣòro ó ṣe yóò ṣe é ṣe fún That thing láàárọ̀ that yìí. is difficult for you to do will be possible for mi you. ò lè dá ṣe eléyìí bàbá. I can't do this thing, nítorí náà God. mo gbójú sókè sí Ọlọ́run olórí Up ọ̀fẹ́. to you, gracious God. mi ò lè dá tọ̀. I mi can't ò lè dá delay. yàgbẹ́ tẹ́lẹ̀. I can't pass a mi ò lè speaker. dá ọmọ bí. I cannot mi deliver ò lè dá alone. oúnjẹ jẹ. I can't eat. mi ò lè dá sùn. I can't sleep. mi ò lè dá ríṣẹ́ mi ò lè dá gbéyàwó. Can't get job. I can't marry. ọmọ tó ò lè dá ṣe tó ò ṣe Those fún things ọ. that are difficult for you to do. ó ṣòro ó ṣe fún mi tẹ́lẹ̀. So difficult for me before. Ọlọ́run olórí ọ̀fẹ́. Gracious God. Ọlọ́run olórí ọ̀fẹ́. Gracious Ó God. wá síbi ìtẹ́ orí ọ̀fẹ́. To the throne of praise. Téèyàn ti ń gba agbára láti ṣe ohun tó ṣòro ó ṣe. Power to do what is difficult for me to do. Ní orúkọ Jésù Kristì, Olúwa ni mo gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Gbọ́wọ́lé rẹ tó bá já àìsàn ní gbọ́wọ́lé ibi tó ń ṣe ọ̀yìn. Lay your hand wherever Tó you bá are jẹ́ ìṣòro having míì tó pain. ṣe àìsàn, gbọ́wọ́lé orí rẹ. If it's other thing apart from Tí o ṣe àìsàn, disease, gbọ́wọ́lé lay orí rẹ. your hand upon your head. Mo ń nawọ́ jáde báyìí lórúkọ Jésù. I stretch forth my hand by the power in the name of Láti fà Jesus ọ́ gòkè. to lift you up. Ní orúkọ Jésù. In the name of Jesus. Ní orúkọ Jésù. In the name of Jesus. Ní orúkọ Jésù. In the name of Jesus. Jẹ́ Ọlọ́run olórí ọ̀fẹ́. Gracious God. Gbogbo ohun tó ṣòro ó ṣe fún àwọn Those àwọn things yìí. that are difficult Láàárọ̀ yìí kó fi ṣíṣe. let it be possible in the name of Ojú Jesus. ere kó fọ̀ kalẹ̀. Favor to be sent upon them. Ibi tẹ́ ẹ lérò kẹ́gbára When ayé you níbẹ̀. are step, lift yourself big. Ọwọ́ agbára kó fà ní gòkè. Power of God to lift you Ọwọ́ up. agbára kó gbé yín dìde. Let the power of God lift you up. Lójijì kó yọ sí yín láàárọ̀ yìí. Appearance to you for Ṣé them. nígbàdúrà yóò kún Ọlọ́run ó bà lé yín. Let the strength of God come Agbára upon Ọlọ́run you. kó sí ìdìbò. Power of God to overshadow you. Dìde kú òun àrùn. Arise from Lórúkọ Jésù dìde kú òun àrùn. Arise from Lórúkọ sickness. Jésù dìde kú òun wàhálà. Arise from problems. Lórúkọ Jésù jáde kú òun ìpalára. Come out of destruction. Gbọ́ máa tì ẹ́ lọ́wọ́. Take your own baby. Gbọ́ máa tì ẹ́ lọ́wọ́. Take your own baby. Lórúkọ Jésù kókó olè mẹ́rẹ́ǹtì. Come out of Lórúkọ Jésù fẹ́ ìyàwó gbọ́kọ̀ tì ẹ́ lọ́wọ́. your own wife, have your own husband. Olúwa kó kọ́lé fún ọ lójijì. Build your own house. Láìrò tẹ́lẹ̀. Lọ́nà tó mọ̀. In a miraculous way. In miraculous way. Kó tù ọ́. Be comforted. In the name of Jesus. Ní orúkọ Jésù. Take up in the name of Jesus. Rise up in the name of Ìṣe Jesus. lórúkọ Jésù. Higher in the name of Jesus. Ẹ ò ní wọlé mọ́. There will no more cross. In Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo In gbàdúrà. Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo Say amen gbàdúrà. very loud. Ṣàmì. Say amen very loud. Ṣàmì. Hallelujah. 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 Let me conclude Ìṣe àkójọpọ̀. by bringing about one or two things that we celebrate the Lord's Supper. Pé bá a ṣe ń ṣe àṣálẹ̀ oúnjẹ alẹ́ olúwa. What we get from the Lord's Supper. Nǹkan tá a máa rí gbà nígbà tá a bá ṣe Proving to you there is balm in the church. láti lè fìdí rẹ̀ múlẹ̀ pé òjá ìtura ń bẹ nínú ìjọ The síbẹ̀. balm in the church, the blood on the altar. Òjá ń bẹ nínú ìjọ ẹ̀jẹ̀ ń bẹ lórí The pẹpẹ. throne of grace. Ìtẹ́ àánú. The covenant of redemption. Májẹ̀mú ti ìràpadà. What do I call it? Covenant of redemption. Májẹ̀mú ìràpadà. The blood on the altar. Ẹ̀jẹ̀ lórí pẹpẹ. The throne of grace. Ìtẹ́ àánú. The Ìtẹ́ Lord's orí Supper ọ̀fẹ́. in the church. Àti ètò ìbùkàrà nínú ìjọ. The Lord's Supper in the church. Oúnjẹ alẹ́ olúwa nínú ìjọ. Throne of mercy. Ìtẹ́ àánú. Those are the balm that is in the church. Àwọn òjá ìkúra tó ń bẹ nínú ìjọ. Mention it little by little so you can know. Those are the balm. Yorùbá lè fẹnu kàn án ní So the kọ̀ọ̀kan. moment you know that, Níwọ̀n ìgbà tá a bá ti mọ eléyìí. you won't suffer agony. Amen. Instead of trouble, you will get peace. Dípò wàhálà àlàáfíà máa bá ọkọ̀ Instead wọ́rìn. of pain, you will have good health. Dípò ìlera pípé. Since you know we have the throne of mercy, Nígbà tó ti mọ̀ pé ìfẹ́ we àánú wà. have the blood of redemption, Bí ẹ̀jẹ̀ ìràpadà wà fún we ọ. have the covenant of redemption. Pé májẹ̀mú ìràpadà wà fún Let ọ. me say we celebrate the Lord's Supper. A máa ń ṣe When we ìsàlẹ̀ celebrate, oúnjẹ alẹ́ olúwa. Jesus is our Pascal Lamb. Jésù fúnra rẹ̀ àgbò We ìrékọjá celebrate the wa. Lord's Supper. When A we máa ń ṣe celebrate àjọyọ̀ the rẹ̀. Lord's Supper,
You know, I won't go to so many things that say we celebrate his death a máa ń ṣe àjọyọ̀ ikú rẹ̀. and we declare we are victorious. a sì ń tẹnumọ́ pé àṣẹ́gun ni wá. Àṣẹ́gun àti àjọ̀gùn ní àjẹ̀dùn ẹni bá ẹ̀jẹ̀ Jésù. Olúwa ọdún wa ti lórí Kọ́ríńtì kìíní orí kàndógún ẹsẹ̀. Ikú ò ní lágbára lórí ayé rẹ mọ́. Death will not have power over your life. ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run Ọpẹ́ ni fún Ọlọ́run. ẹni tó fi ìṣẹ́gun fún wa ní Underline. Olúwa wa Jésù Kristi. He has given, not that he will give. Kì He í ṣe has pé yóò given fún wa. us victory Ó ti fún wa ní ìṣẹ́gun through the Lord Jesus Christ. nípasẹ̀ Jésù Kristi Olúwa Sin wa. will never overcome you Ẹ̀ṣẹ̀ orí ayé rẹ mọ́. because God has wiped away your sins. Torí pé Ọlọ́run ti pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Anybody causes you or speaks ill word against you, it will never come to Tí pass. ẹnikẹ́ni kájàgùn fún wa tí ó ń sọ̀rọ̀ búburú sí ọ kò ní wá sí ìmúṣẹ. You overcome causes. I'm not going to Àti details. torí They're all in my ẹ̀kú. outline, but I can't go to details. I'm going. Mi ò lè lọ sí àárín So, tuntun níbi tí victorious over causes. ìṣẹ́gun lórí ẹ̀gún. Sọ bẹ́ẹ̀, kò sí ìfáàyà kan. Tell yourself Kò sí no àkọsẹ́ kan. enchantment Kò sí àfọ̀ṣẹ́ divination. to Kò me. sí àfọ̀ṣẹ́ kan lórí ayé mi. No divination and enchantment Kò over my sí life. ọ̀rọ̀ òdìkẹ́ tó máa ṣe lórí ayé mi. No contract. Gbogbo ọ̀rọ̀ òdìkẹ́ ẹni bá ṣe sínú Any afẹ́fẹ́. contrary words. Ó yà sọ nínú afẹ́fẹ́, àsọ nínú èdè, àsọ nínú in the èdè. atmosphere on Kò ní ṣe lórí ayé mi. It will not come to pass over my Níṣẹ́ life. la ó máa ròyìn ohun tí Olúwa ṣe. Now we be proclaiming what Ó the ti Lord borí has ẹ̀kún. done of overcoming causes. Ọlọ́run ò fi mí rẹ́. God is no more Ọlọ́run ò dẹ́gun lé mi God lórí. is no more causing me. Ọlọ́run ò dẹ́gun lé mi lórí. God is not causing me any Mo trouble. ṣẹ́gun gbogbo ẹ̀gún I kẹ́gùn. overcome every cause. Mo ṣẹ́gun ẹ̀gún kẹ́gùn. I overcame every Orí cause. ẹ̀jẹ̀ ń bẹ lórí Because ìpẹ̀pẹ̀. the blood is on the Ẹ throne. sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Yóò ṣẹ. Let them Ẹ speak. tún gbé It màpọ̀ will kí not yóò come to ṣẹ. pass. Conspire together, it won't come to Ìdílé lórí pass. ẹsẹ̀ rẹ̀ gbogbo àwọn tó ṣe Right, lórí òwò lè máa mú lórí all ọ̀rọ̀ mi. those who are causing me, you will not Gbogbo àwọn tó ń suffer. sọ̀rọ̀ òdì ọ̀rọ̀ yóò All ní ṣẹ. those who are using contrary Iṣẹ́ words, ìpàdé it will yìí not yóò come to dúró. pass. Meet again. Ti sọ̀rọ̀ tí yóò fi ẹsẹ̀ múlẹ̀. It will not stand. Orí ẹ̀jẹ̀ ń bẹ lórí ìpẹ̀pẹ̀. Because the blood is on the Mo ti throne. ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ I Jésù. overcome through the blood Mo of ti Jesus. ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. I overcame. Gbogbo èdè tó ń lòdì lórí ayé mi kò ní dúró. Anything that is contrary to my life will not stand. Let it be reversed. Kọ́ máa padà sẹ́yìn. Negative words, let it be reversed. Àwọn ọ̀rọ̀ òdì ẹ máa padà sẹ́yìn. Negative words, let it be reversed. Gbogbo ọ̀rọ̀ òdì tó máa padà sẹ́yìn. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I Orúkọ love Jésù you. lẹ́ẹ̀mẹ́ta. Call the name of Gbogbo Jesus. òfin mídíà àti pàṣẹ àtàrò All the law of media and partial Nípa and the ẹ̀jẹ̀ talk Jésù cannot tó parẹ́ láàárọ̀ yìí. in the name of Jesus. Àkọọ́lẹ̀ Let táwọn them kẹ́rù wọ́n ti fail. ṣe ta. Let them be Parẹ́. all those things that are in the finish. Reverse them and finish them. Àkọọ́lẹ̀ ikú kó parẹ́. Every document of God. Àkọọ́lẹ̀ ìlú kó parẹ́. Document of disease. Àkọọ́lẹ̀ òmìnira kó parẹ́. Every document of Ẹni affliction. tó rò pé òní gbéyàwó. Àkọọ́lẹ̀ yẹn parẹ́. Every document Wọ́n ní òní ọmọ láyé kó parẹ́. God will not have Ṣé child. inú wàhálà ló máa kú sí kó parẹ́? Die in affliction. Kó parẹ́. Let them be cleared up Ẹ̀jẹ̀ Jésù now. parẹ́. The blood of Jesus will spread them all. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name, I will Jókòó pray.
sit Gbogbo down. àkọọ́lẹ̀ tí mo kọ mi ò lọ sórí ẹ̀ mọ́. All the things I've written À down. ń celebrate ikú Jésù. We are celebrating the death of Kí Jesus. ni Jésù mú wá? Iye. Jesus brought Wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. life. He brought life. Yóò sọ pé àjíǹde borí ikú. That the resurrection Ìyè borí ikú. life overcame death. Gbogbo ohun tó kú láàárọ̀ yìí. All death Wọ́n bá iye. things, let them speak life. Ó bàbá ẹ̀. You don't believe that? Wọ́n ní ṣé ìkíní ilé ìyèbí. Can this thing live? Ìsìkẹ́lì ló wọ̀n mọ̀. Ìfẹ́ It's ìlú màá ló ní pé ó máa ṣe. But I know today that Ṣé they will pé live Jésù jíǹde? because Jesus lives. Ìsìkẹ́lì lè má mọ̀. Ezekiel may not know, but I know Bẹ́ẹ̀ni tó gbé Jésù dìde. he that raised Gbogbo ohun tó kú kó gbá ìyè. every day please receive life now. Lórí ẹsẹ̀ rẹ̀ wíbẹ̀. On your feet, say that. Gbogbo ohun tó kú lórí Jésù jíǹde. Thing that is there. Gbogbo ohun tó kú kó gbá ìyè. All those dead cells. Gbogbo ohun tó kú kó gbá ìyè. All those dead cells to receive life. Everything that is dead. Ohunkóhun tó sí Life in the name of máa gba ẹ̀mí ìyè lórúkọ Jésù. Receive life Tí in the ẹ̀mí name ìyè of tó máa wọnú yín lórúkọ Jésù. dead business. Receive life. Iṣẹ́ okòwò tó ti kú tó máa gba ìyè. Dead womb. Receive life. Ilé ọmọ tó kú máa gba Dead ìyè. back. Receive life. Dead family. Receive life. Ẹbí tó ń kú lọ máa gba ìyè. Anything dead. Ohunkóhun yóò wù tó kú. Anything down. Ohunkóhun yóò wù tó Dead kú. now. Ẹgbẹ́ orí sókè lórúkọ Ẹni tó Jésù. gbé Jésù dìde. Èyí that raised Jesus. Agbára tó gbé Jésù dìde. Power that raised Jesus. Agbára tí ń sọ òkú di alààyè. Power that raised the dead. Tí gbóhùn tí kò síbi That ìgbó all wà. those things that are not as if they Gbogbo ohun are. tó kú kó dìde. All that things Gbogbo ohun tó kú kó dìde lórúkọ Jésù. in the name of Lórúkọ Jésù. in the name Lórúkọ of Jésù. Ó dìde. let them rise up and walk. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní àgbàdo. In the name of Jesus. Ní orúkọ Jésù. I declare life. Mo pàṣẹ Every ìjòyè. dead cell, every dead bone marrow, every dead blood, every dead family, every dead business, every dead womb, anything dead. Ohunkóhun yòówù tó Let there be life. kú ìyè tó gbanú. Àfi tí Jésù ò bá jíǹde. Except if Jesus be resurrected. Sọ bẹ́ẹ̀, Jésù jíǹde láàmú. Jésù jíǹde. Jésù jíǹde. Jésù jíǹde. Jesus resurrected. Ẹ̀mí ẹni tó gbé Jésù ló ń tẹ́nà Spirit mẹ́. of he that raised Jesus to enemy. The spirit of he that raised Jesus to enemy. Nítorí náà gbogbo ohun tó kú kó yè. For every dirty. Máa wí bẹ́ẹ̀, gbogbo ohun tó ti kú kó yè. Kó yè, kó wà láàyè, kó wà láàyè nínú ara rẹ̀ nínú ẹ̀mí. In physical and spiritual. Torí ẹ̀ ní ẹni tó gbé Jésù lé ló ń gbé náà mi. Because the spirit of Ẹ̀mí ìwé Jésù ló ń gbé náà mi. the spirit of Gbogbo ohun tó kú kó dìde láàárọ̀ yìí. every dirty. Kó dìde, kó dìde, Let them rise kó up. dìde. Let them rise Ohun again. tó dorí kodò kó dìde. In the bow down, let them raise their head. There is balm in Gilead. Òjì à ń bẹ ní There is Gilead. balm in Gilead. Òjì à ìfúnra ń bẹ There ní is Gilead. balm in Gilead. Òjì à ìfúnra ń bẹ ní Gilead. Get up, I say in the name Ẹ of Jesus. ìdílé ní orúkọ Jésù. Ẹni tó gbé Jésù lé kó gbé yín nìkan. Kó fà yín gòkè. will lift you up. Kó fà yín gòkè. Let me lift you Kó up. fà yín gòkè. He will lift you up. Ìrora lọ, ìpọ́njú lọ, òṣì lọ, wàhálà lọ, ibi ò ní wáyé mọ́, Evil will never ìnira ò ní wáyé mọ́, affliction will never kò ní wáyé mọ́ ni mo sọ, ẹgbẹ́ ní ọmọ tí ò ní kò ní wáyé. In the name of Jesus. In Jesus' name we pray. For Jésù. Amen. Say amen 3 times. Amen. Hallelujah. Hallelujah. Láàmì ẹ̀dọ́tọ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Mouth and thank God. Iye ní tèmi o. Iye Iye ní tèmi o. this man. Iye ní tèmi o. Ẹ̀jẹ̀ Jésù fún gbogbo gbèsè. Yóò dábọ̀ ọdún mọ́.
àwọn ilẹ̀ yóò ní bá mi kọ́ wọrí. Ìfọ̀dé wa ní tèmi ayọ̀ ní tèmi àlàáfíà ní. Ẹgbẹ́ ọmọ àròyìn tí Olúwa ṣe. Proclaim what the Lord has done today. There is power in Julia. Díẹ̀ ìtura ń bẹ ní Gileadi. In Jesus' name we pray. Sit down everybody. Ẹ jẹ́ ká jókòó. Nínú ìfinilójú yìí la ti wá jẹ́wọ́. A jẹ́wọ́ pé a kọ̀ láti jẹ́ kí orí wa kó tún dà kó dò mọ́. Pé a kọ̀ láti máa gbé gẹ́gẹ́ bí olòṣì mọ́. Bí a kọ̀ láti máa gbé gẹ́gẹ́ bí alárùn, gẹ́gẹ́ bí aláìsàn. Bí a kọ̀ láti máa gbé gẹ́gẹ́ bí láìní ohun tó dára. Bí a kọ̀ nítorí pé òjì á ń bẹ ní Gileadi. Nítorí pé òjì á ń bẹ ní Gileadi. Nítorí pé ètí àánú wà ń bẹ, ètí orí ọ̀fẹ́ wà ń bẹ. Ẹ̀jẹ̀ Kristi wà ń bẹ, orúkọ Kristi wà ń bẹ. Bàbá wa àti Ọlọ́run wa, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Bá a ti wá ń lọ lórúkọ Jésù Kristi kí ìmúláradá máa ṣẹlẹ̀. Àtijọ́wọ́ lórúkọ Jésù Kristi kó máa wá sí ìmúṣẹ. Lórúkọ Jésù Kristi kó máa wá sí ìmúláradá nínú ara, ìmúláradá nínú ẹ̀mí, ìmúláradá àwọn ìdílé, ìmúláradá orílẹ̀-èdè, ìmúláradá ìlú. Lórúkọ Jésù Kristi kó máa fara. Lórúkọ Jésù Kristi kó máa fara. Ògo ni orúkọ ní Ọlọ́run. Ọrẹ tá a mú wá Olúwa yà sí. Ọrẹ tá a mú wá Olúwa yà sí. Afẹ́fẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ dípò lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni kó rí. Lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni kó rí. Àwọn ìránṣẹ́ yín lórúkọ Jésù Kristi Olúwa bá wa bùkún wa. Lórúkọ Jésù Olúwa bá wa bùkún wa. À ń gbádùn wọn, à ń jẹ lára wọn, afẹ́fẹ́ tó sọ wọ́n bẹ ńlá sí. Tẹ́tí mú wọn gòkè sí lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni kó rí. Ègbé ni orúkọ ní Ọlọ́run. Ègbé ni orúkọ ní Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Kó dúró tì wá. Kó wà pẹ̀lú wa. Kó máa bá wa lọ. Gbogbo tí èsì fi tẹ́lẹ̀ kó máa fi fún wa. Gbogbo àwọn ìrìn tá a tẹ̀rìn tó jẹ́ pàbó. Ṣùgbọ́n lónìí tí a tó ti gba agbára ọ̀tún, tí a ti gba ọkọ̀ ọ̀tún, tá a ti ṣe ìjẹ́wọ́ ọ̀tún lórúkọ Jésù Kristi ká máa ṣe rere. Kí ọ̀nà kó máa là fún wa. Kí ọ̀nà kó máa là fún wa. Bá a ti ń lọ ká padà wá dúpẹ́. Ká padà wá jẹ́rìí. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Kristi